Alhamdulillah Rabbil Alameen. Alhamdulillah. A'udhu Billahi Minash Shaitan Rajeem. Bismillahir Rahmanir Rahim. Wa sallim wa sallim ala Sayyidina Muhammad. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam wa ala alihi wa sahabihi wa azwajihi wa zurriyatihi wa ala bayhi wa sallim taslima. Ameen. Akubala do olohun oba ti ori ku. Alhamdulillah. Akubala do olohun oba oba laye. Alhamdulillah. Oba tintin to gugu e da re ko lata da ko to do ni. Allah. Oba to ni ka ma be ninu bi be ti e. Allah. Oba to da wa si, oba to pelu wa. Oba tin fi anu re ba wa lo. Oba la anu Allahu latifu bi ibadi. Ala anu ro ro sa wa yu re. Anu to bi ma wa lo lata ni a ko ro ka ko ni wa. Amin. Gbogbo eyan ba gba ko ninu si Olorun ko gba ko ninu mo Olorun anu ifayabale idekun latodo Olorun wa ko ma kale ko si mo wole gbogbo wa amin lati to be ade ko hakka to do amin wa sallam ala la hawla wa la quwwata illa billahi al aliyyil azim lai be lai de basiko network wa roji wa fun bi ogoji seju sey sugba ti to bi Olorun ti ba ba wi Je vais vous dire. Sugbọn ko ma duro si ko pe li yuhiqqa al-haqqa wa yabtal al-batila ko le ma fi di ododo mule o si ba le ma fi di rojale eyi to se gbọn du nbe ni pe Olorun ko se da wa wa rabbuka yakhluqu wa rabbuka yakhluqu ma yasha Ibrahim Iyas al-Kawlak. Ni se pelu ogbe o ba lo gbọn ogbe o debi kan awa na la gbọn lara e
ẹnìkàngbọ̀ ṣe fẹ́ mi mò ń gbó omi ọgbọ́ ẹ̀mí náà mò ń gbó omi agọ̀ èyí tí ń bá kù fún ẹ náà lọ́jẹ́ táwọn èèyàn ó rí ọdún ọ̀pẹ àfiwé lé ìtọ̀rọ̀ àti táwọn èèyàn ó rí ọdún ọ̀pẹ ẹrú lágbájá ni ogun omi ọlọ́run. Wàá tó bẹ̀rẹ̀ afẹ́lúgbò máa yẹ ṣáà wà yà tá. Ọlọ́run lé mi ọlọ́run èmi ní í dẹ̀dá wòye kìtá tí bá wá dẹ̀dá tán èmi ní dẹ̀dá àyẹ̀ ṣáà bí mo ṣe fẹ́ wòye kàtá. Ìtò ajé káwọn ọ̀kọ́ yàtọ̀. Èyí tí wọ́n kọ́ fìdí ẹ̀múlẹ̀ fún wa lọ́gbẹ́ ta bá tiẹ̀ nígbàgbọ́ nírú ohun tí ṣẹ́gbà wáyé wá ṣe. Àbá nígbàgbọ́ nínú ẹ̀ àrídájú wípé àwọn èèyàn kan máa wà tí wọ́n máa jẹ́ àmì. Èyí ni tí wọ́n fún wa láti dágbé. Ọlọ́run lé mi ní ilé ìdàwọ̀ yẹn kíta. Ìkọ̀ á mú àwọn kan jáde. Láwùjọ àwọn olórin wọ́n máa kọ́ ọmọ orin kọ. Ìwọ̀ á tún máwọn kan jáde. Láwùjọ àwọn ọlọ́gbọ́n ọlọ́gbọ́n pọ̀. Ìkọ̀ á fa àwọn kan tó mọ̀ pé ló bá wa náà tán ṣùgbọ́n lágbájá tó gbọ́. Àwọn olówó kódà láwùjọ ọba ilẹ̀ yorùbá yóò máa ń di ọba àkàgbẹ́ ọba ńlá tí ọba jẹ ọba tí gbàgbọ́ wálé ọba torí kọ́kọ́ àwọn ìyẹn jẹ kò sọ pé wọn kì í sọ ọba mọ́ ṣùgbọ́n òun tó jẹ ọba tó tún gbé pẹ́ẹ́lí. Wọ́n yá kàtà. Ọlọ́run ti bá kọ́tí dá yẹn kò yẹ kàtà. Àwọn nǹkan wà óhùyọ òhùyọ ẹlẹ́jọ́ ìdí kí wọ́n yàtọ̀ máa rí pàfẹ́tì àwọn kò wá sọ́nà bí lọ́wọ́ yẹn gbà á ṣe kódà lórí iṣẹ́ aṣẹ́wó àwọn kan tó gbà yídà tẹ́mọ̀ ń gbé lóòótọ́ owó ọlájọ́ ń gbéṣẹ́ oṣù fún lágbájá tó yọ àìsàn náà. Wọ̀yà kàtà. Ìtàrí ayé máa kò síbi lójú ọ̀nà ṣe kan lójú ọ̀nà ayé kan ọlọ́wọ́ fa àwọn kan yọ ẹwù kàtà àwọn akẹ́ jackson sáyé àfàyọ ni. Ẹ̀wọ̀n bá wọn mẹ́sí àwọn ọ̀rẹ́lẹ́ ṣe gbá bọ́ọ̀lù ó bọ́ọ̀lù púpọ̀ bẹ̀tì. Wẹ̀yẹ̀ kàtà ẹ̀jọ̀ wọn ṣe bẹ̀tì àwọn kan máa wé wọn láṣọ yàtọ̀. Ìmú analysis wá ni o oríṣiríṣi tí a ní bẹ àga oníke ń bẹ ẹ̀ lè fi wé àga oní aṣọ plásìtì àwà ẹ̀ lè fi plásìtì ẹ̀ wé royatia. Ọ̀nà ìfò mú bẹ ní ojúlẹ̀ ẹ̀ lè fi wé àwọn tí ń lo royal bank. Lóòótọ́ bẹ́ẹ̀dì náà ìpẹ̀tù ẹ̀ dá àwọn ẹ̀yẹ́ mọ̀ bí àwọn ètò dá. Ilé ń bẹ ẹ̀rì fi dáhùn sí àwọ̀ sí à. Ilé náà ní ẹ̀ríkan ẹni wọ́n bá ti kọ́ ọ náà akọ́lé onílé lòun náà. Ṣùgbọ́n ọyọ ọ̀dúnra wọn lọ. Àjọ wọ plane ni economy ń bẹ. Right? Economy class wà ní plane. Business class wà ní plane. First class wà ní plane. Plane náà lájọ wọ bẹ̀tì. Ó gbé pẹ́ẹ́lí sá wọn. Àtẹ̀jíwọ̀ commercial air lè fi wẹ́ tó tó lo private jet. Plane náà láyé ogun bẹ́ẹ̀. Wẹ̀yẹ̀ kàtà. Ẹ mọ̀ pé àjọ ń ṣe é ní ṣùgbọ́n tí lágbájá yìí tún yàtọ̀. Wẹ̀yẹ̀ kàtà. Ayé ìlànà làwọn èdè ara tún. Mọ́kànlá làwọn èdè ara tún. Ọlọ́run àtẹ̀yìn tẹ́ wo àwọn tí mo dá. Àtàwọn tí mo dá tí mo fàyọ yẹn. Àtàwọn tó yọnu àtàwọn tí ò yọnu. Agbára kẹsẹ̀ra yín bó ti wù yín ẹ̀yìn kẹ́ẹ̀ni. Agbára kó o dóró kìkì ìwọ kó o ní. Agbára kó o pé alágbájá ni ìwọ kó o ní. Ó lé mi náà ni mo dá ilé. Máa bá mẹ́rin àwọn èèyàn fi yá tù. Ẹni tí mo dá àlẹ́gbẹ́ kó o ṣe dá ìmọ̀ kálọ́ wọ̀ ní ìyá. Àti fà àyàn yọ àti ṣe èèyàn ní abàmì kò sí lọ́wọ́ ẹni kankan. Ṣùgbẹ́ àná wáyé ọlọ́run tí mo ga ju tẹ̀sí níwé lọ èmi ni o èyí sì kí àná lọ jí mọ́. Èyí ń bẹ̀rẹ̀ nípa ṣẹ́kì ìbáraẹ̀mọ̀ ní à. Ẹni sáà sọ fún yìí oríṣiríṣi orúkọ wàsífàt gẹ́rọ̀sọ̀lẹ̀ àti oríkì ìjálòmí fi kì í ṣe wù yìí yàtọ̀ sí dáadáa pọ̀ látara wípé pa ṣeṣe ṣéwù ibrahim ni a ẹlòmí ò ní wọn ń pè é lọ́lọ́run tọ́yẹ́ pé lọ́nà bẹ́ẹ̀ ló ti rí ọ̀ráìtì àlàyé làwọn ṣe ẹlòmí kúrò ẹlòmí tó yẹ ìṣẹlẹ̀ ṣe wa bí fọ́tò ṣe ní a ṣe kọ̀ọ̀kan kọ́bẹ̀ẹ́lì ògbóhùn náà ni
Alain Mohamed, elle a dit que le gouvernement est quelqu'un, on va aller au bain, ni à Sini, Mohamed, pour lui payer au bout là. C'est beaucoup, les toits, les fois, aussi, vous manissez, vous bébez, on considère les bains, il y a beaucoup de tout. On peut dire qu'il y a assez de tout. On peut dire qu'il y a assez de tout. Qui se beaucoup assez de tout, il m'a fait beaucoup. Il fait un moyen, ça c'est tout. Puis, qui on a eu la récompense, mais on connaît mes voix. Ou on est quand c'est les diènes, mais on est quand c'est la récompense, tout est dans la boucle. On t'a fait un éloquement. Et mais on connaît mes temps. On connaît. Et mais on connaît mes éloquements. Et il y a un canyon. Sur la soie du nid. Ce que ça se dit au bien beaucoup, au fil où on l'a combattu. Ibrahim Niyas, beaucoup encore le continent, tel est chez vous. N'a pas confirmé de l'Ubi, on dit chez vous, c'est là qu'on a un bas par nous. Tony, beaucoup de Niyas, voyez, c'est quoi pour le on a trouvé un bas pour le bouillon. Ah, so yi tori ko le fe ni. Se o ti wa yo ti se o ti o se Ola se ran gbolo ti da yi koja ogun be ba ko nuro. So ba se ke feri se Ibrahim. E ti oro ke feri bere ni Ibrahim Anias. O gbe ti jaria. Oro su fi oto ni agba mi ko ke lo ni joko ro ba kan be si. Baba ko npe ni Anias yi. When there and it are really look at one very close. Nini Asi, ni Luti Baba one dale Mbelati B. On your lumeti ni sheu ni asi wa Luti Hakuan Kurani Suri or Tao Long Ki Hakurani. Bomba si ha kunilu. Toli be one jam or be wu we that's in Belay Halaka. What is Sabaku? Il l'a afin que tu aies pu dire ton dernier mot. Ni petit motivé, mon ton dernier, tel que tu vas te faire un fond, il y a un monde qui a un dernier mot, ou l'autre, c'est ici. On dit, on s'en va, tu vas bien dire, on va ici, il y a un son qui a un dernier mot, il y a un dernier mot. Tu n'as pas dit, il y a un dernier mot, il y a un bon, il y a des gens qui ont fait des choses, ils ont fait des choses, ils ont fait des choses. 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 Ils ont fait des what you are doing? I'm not ready to put your work. Lay it, but here, by a kid, say digital. Kawaiya, Kapi, Nanyo, Okuwa, Okuen, when they can go. Never say, better, but here, one more tea, or just silver, pain of work over a rubber hunk. Lay out, or not, I'm asking you, case our lava, you want to see. Mais l'homme est condamné au lit d'accord, il ne l'a pas allé. Oui, on a dit que l'année 1975. Bon, papa, là, il s'en va. Ton papa, il s'en va. Ton lit, il s'en va. On dit, ma soeur, il parle, il y a tout ce que vous avez dit. Ibrahim, il y a. Oui, on a dit, ma soeur, il parle. Indaba, il m'a les mains qui dépendent de l'eau, ni calcul, pour ton ni m'a les hauts bassins.
ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ní gbọ́dọ̀ wọ́n ṣe fa kálukú yọ láyé rẹ̀ lórí àtọ̀kọ̀bẹ̀rẹ̀ ìjà lórí ìrádà àti ẹ̀. Wọ́n pe òní ọ̀rọ̀ kan Shatik Rọ́jẹ́ Báhánì Bùmáhùd. Òní ọ̀rọ̀ yìí wà nú àwọn tí gbogbo ayé wò níjọ́. Ó wá lóhun lánàá wípé wọ́n bí ìmọ́lẹ̀ kan tí ó ṣe ẹ̀sìn láǹfààní tí ó sì gbé wíìdì tìjà ní gàgùdì. Tó ní wípé ṣé ohun jẹ́ oníwíìdì ẹ̀rù ló fi gbà wọ́n. Kí ní jẹ́ wíìdì wọ́n ní tìjà ní ìyàwó òṣìṣàbí súnúnà tí wọ́n fò kọ́. Wọ́n là ń gbé kalẹ̀ lójú ọ̀nà àlùkùránì àtàdísì súnúnà rẹ̀ Muhammad sallallahu alayhi wa sallam. Tẹ̀ ẹ tọ́ta pàdísì òun dáti ẹlẹ̀ ní gbèsè yìí tí ń bọ̀ láti wájú ìyẹn lè máa lọ ọ̀bàdàn kọ́kọ́kọ́ tó ní òwe kọ́ jẹun ìgbà aláṣìrán ṣùgbọ́n ọmọ ọ̀sán ti pọ̀ jù lónìí nínú onísúfí pàápàá jùlọ nínú tìjà alẹ́à ọmọ ọ̀sán ti pọ̀ tí ń kó gbogbo bá yẹ. Wọ́n ní ọlọ́run yìí ìwọ́n ń kú pé ìmọ̀lẹ̀ wo ni wọ́n fi tí àwọn tí ń fa fún pé ọlọ́run tó da yín o. Wàá tó bẹ́ẹ̀ kálukú máa yẹ ṣẹ́hùn wàá dáàrù máa bá nàlá ń mú ìpín ara tuntun bí àná wà ìwà dáàlà àmà yóò ṣe lè bọ́. Ṣùgbọ́n tí wọ́n ní ọlọ́run ti sọ yìí ọ wá wọ́n bí ìmọ̀lẹ̀ kan kó wà lọ. Yóò wá mọ fẹ̀mí ìdarí mọ́lẹ̀ ọ wá kú onílùú tiẹ̀ ní mọ́tálíà ọmọ mọ́tálíà ni ọ wá kú onílùú ẹ̀ wá pípò ìmọ̀ ìlú wo ni wọ́n wà wọ́n ní ìlú báyìí wọ́n bí ẹnu sí ìwọ́n á ń káàkiri kọ ọmọ ìlú ọ̀hún ọ wá wọ mọ́sálásí ọ wá ẹ̀ náà fìlà méjì àti kú ó lè mi ọ̀sẹ̀ yẹn tó bá fẹ́ sọ mínú ipá rẹ̀ ká ṣùgbọ́n tó ọ bá fi mọ́lẹ̀ hàn mí ni ìní wa lọ tí ẹnu mọ́ bẹ̀ ló fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà bí nǹkan bá kún ẹlẹ́mìí tó kọjá òye ẹ̀dá yẹn fílà gbàdúrà ìmọ̀lẹ̀ ọ̀ọ́kàn fún ọ. Wo ní ọlọ́run yìí fílà tí ó sùn báyìí ọkàn rẹ̀ nìkan ló rẹ̀ ẹ dákun bàbá yẹn bá ní sẹ́ẹ̀mù yóò lóun mi kó lóun mú wàrà wáyà aṣọ aláwọ̀ yàtọ̀ tí wọ́n ń dáko lọ́nà bí nígbà wọn ju ẹbẹ̀ fún ó di ìlú ṣẹlẹ̀ ìbára. Abdullahi tó náà jẹ́ onísúfí àgbà tó bí ní ìyá olàfàgbà. Kí ló wá ṣe? Ṣéǹkẹ̀t kí ló wá ṣe? Kí ló pọ̀ ọ́ lẹ́dú? Ó ní nǹkan kan òun kàn wá kí ọ ṣe mọ̀ pé bàbá lórí ṣùgbọ́n ọ̀rọ̀ wá o. Ìmọ̀lẹ̀ ní wákàtí wá nílé ni. Ọba tó bí ọlọ́run rẹ̀ léèrè pé mo ti dé bí ọ̀rẹ́ rẹ̀ rẹ̀ nìyí sóhun lẹ́nu tó dúwe. Wọ́n lóun ni òun sì tún kọ́ ara rẹ̀ ní tájú yóò ti jáde. Òní ọlọ́run tó wá dalẹ̀ ọ wá ní òun ọ̀fẹ́ sùn lórí ìbùsùn sẹ̀ríù tí wọ́n tẹ́ fóun bí bẹ́ẹ̀dì lábá tí wọ́n tẹ́ fóun pé òun fẹ́ bẹ́ẹ̀dì onígi tí wọ́n pa ni gbogbo onúlé aṣọ là fi sùn bẹ́ẹ̀dì là fi sùn ẹnìkan náà ní lo bẹ́ẹ̀dì onígi ní ìlò ẹni onígi tí tẹ́sílẹ̀ tẹ́fisùn ibrahim ìmọ̀lẹ̀ ni wọ́n fi hàn àwọn kankan wà tí wọ́n kọjá òye ẹ̀dá ohun tí wọ́n lé ọlọ́run yìí bẹ́ẹ̀ kọ́sádélé wọn ni ṣé ibrahim nìkan ní sùn lé ẹni onígi ọba ní ọ̀dọ́ ọmọ tí sùn lé ẹni onígi mo fẹ́ sùn ilẹ̀ wa sọ ọ wá wọ yàrá sí òkú wa nípò náà ọ wá wò dáadáa ọ wá sọ̀rọ̀ fún wákàtí mẹ́tọ̀ ó wá pé sheik abdullahi tó bí nias wípé ọmọ yìí báyìí ṣùgbọ́n ìmọ̀lẹ̀ rẹ̀ ẹ̀ gbọ́dọ̀ jẹ́ nìkan orí dìjọ́ tẹ̀mí bá gbọ́ lára òun tó lọ́wọ́ ni gbogbo ayé ń gbóṣù bá ẹni tó nímọ̀ tó sì mọ̀ nípa ọlọ́run fún ìmọ̀lẹ̀ ọmọ yìí ká o tó bá yọ nísìnyí ọ̀tẹ̀ orí ẹ wò ó láti rí kó wọn lọ náà kẹ tó jáyé ọkọ̀ kò sí yẹ. Ohun ṣe ń dùn tí máa kàkùrà
ẹ̀ṣẹ́ òmọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ fíkẹ́ gbogbo àwọn olùmú àhádísù olùmú quran gbogbo ẹ̀ṣẹ́ òmọ̀ gbogbo àdísì ṣe fi há sórí ohun tó ń gbọ́ nípa rẹ̀ ló fi ń bo mọ́gbọ́ tèmi mọ́gbà tèmi náà kan farabalẹ̀ náà kó tó sọ pé ọlọ́run kan ọ̀dà tí ẹ béèrè bí ọ̀dà sí ọlọ́run ló rán wa sáyé fún àlùkòlà máa wá sọ́tẹ́ lábíà kí wọ́n tún wá gbé sí àwọn àdáwì lábẹ́ ọ̀rọ̀ náà là ń bá wọ̀nyí ṣé wà ń dàgbà mọ́lẹ̀ ń dàgbà mọ́lẹ̀ ń dàgbà ṣe mọ́lẹ̀ ń dàgbà títí ṣé o pọ̀ ogun ọdún títí ṣé o fi pọ̀ 22 years títí o fi pọ̀ mọ̀ ìníyàs fi pọ̀ mọ̀ 27 years bàbá wa kú. Bàbá tó jẹ́ Abdullah tó bí Niyas papọ̀. Wọ́n wá mú ẹni wọ́n jẹ́ ẹ̀gbọ́n àgbà fún ṣe Niyas, Muhammadu Khalifa, wọ́n ìṣàwọlé bàbá wọn. Bàbá wọn sì máa ṣe tẹ̀síkì tí gbogbo òlú máa wá gbọ́ tẹ̀síkì ní àwẹ̀. Ṣùgbọ́n ṣe Muhammadu Khalifa kìí ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Kò kìí ṣe pé wọ́n kọ́ alágbára ọ̀rọ̀ lágbájá ọ̀rọ̀. Ṣù tẹ̀síkì tí wọ́n máa ṣe wá dúró tó Khalifa yìí ṣe sọ̀rọ̀sọ̀rọ̀. Ṣé tẹ̀síkì ọ̀wá ní ṣe mọ́nìta yóò máa ṣe tẹ̀síkì? Gbogbo òlú ní yọ́nà wà rẹ̀ ṣe tẹ̀síkì mọ́. Tẹ́lẹ̀ bá ti fẹ́ lọ bá Muhammadu Khalifa bá fẹ́ bẹ̀rẹ̀ tẹ̀síkì lórí ohun ọba. Torí pé ṣẹ̀wọ̀n pé ìwà tó rà lókàlùkọ́ ọ yàtọ̀ sẹ́sẹ̀ kì í ṣe yọ́mi. Ẹlòmíì ló bu kò sọ pé sìn rẹ̀ bu. Ẹlòmíì lọ dájú kò sẹ́ tẹ́sì kọ́ pé kọ́ dájú. Ṣùgbọ́n tilé bàbá kálukú àwọn ògùn níjọ́mi. Ṣé Bàbáli òun da tẹ̀síìlì lẹ́tọ̀? Láyé ẹjọ́ náà tẹ̀síìlì jàlá lẹ́yìn ìlọ́kọ́ mọ̀. Tẹ̀síìlì ìtumọ̀ tẹ̀síìlì ni odidi Kùránì tí wọ́n ti tú tí wọ́n ti ṣàlàyé bíi dikisọ́nárì. Kò wọ́pọ̀ níjọ́ yẹn wọ́n máa ń da akọ ni. Ṣé òun wá lọ bá wọ̀ láàrin pé gbé tẹ̀síìlì tí bàbá wa lò fún mi kí máa ka ọ̀rọ̀ fáwọn èèyàn? Bọ̀dá rẹ̀ mọ̀ bí pé àmì mọ ẹ̀sìpẹ́tì yìí gbogbo ayé ọgbà fọ́lọ̀ lára rẹ̀ yìí máa kọ́kọ́ le kó tó dẹ̀yìn. Kódà kó ewo bọ́ì tó bá mú yàn kó tó túyọ̀ kọ́kọ́ le. Kò wá fún ṣe ọkọ̀ lọ́wọ́ bí Ibrahim lè bẹ̀rẹ̀ tẹ̀síìlì gbogbo ayé ọkọ̀ jẹ. Èmi ọmọ ajá ní fa yóò tó àgbò mi mọ́lẹ̀. Òun lọ́kọ̀ọ́ mi ń ṣàlẹ̀ ha sí ni ìṣà ha sá. Ṣé o wá bẹ̀rẹ̀ sí ṣe tẹ̀síìlì? Bọ̀dá rẹ̀ wá gbé tẹ̀síìlì fún ṣé o wá bẹ̀rẹ̀ fún rẹ̀? Ṣé o wá bẹ̀rẹ̀ sí sọ gbogbo ìtumọ̀ Quran lé? Gbogbo ìtumọ̀ Quran lọ́fọ̀ àárẹ̀ ló gbẹ́gbà ṣé o dàgbà nílì kan fúnra ṣé o lọ kọ tẹ̀síìlì? Ṣé o fúnra ẹ̀ kọ odidi tẹ̀síìlì àlùkò náà? Tẹ̀síìlì Quran Ibrahim Niyà ṣé o kọ Quran látòkè délẹ̀ pẹ̀lú ìtumọ̀ mi tó yàtọ̀ sí ọgbọ́n wà nínú gbogbo àwọn tàfá sí ti bẹ láyé ẹni ó sì ó tún sí ọlọ́run ṣe kò bá yẹ. Ṣé kìlọ̀ yẹ lẹ́rù ká lára rẹ̀? Ẹja kọ́kọ́ ju pé ìfẹ́ àdẹ́bì ni wò ó ká tó aṣọ pé kéfì ni. Fìdáwọ́kà omi wà àbí táwọn kan sọ fáwọn ẹni wípé àtọ́lá àtẹ̀mí àbáwò bí ìbí mo fi tọrẹ fún ẹ. Ìfẹ́ àdẹ́bì náà ló gbé wọn. Àwọn sọ̀rọ̀ àbá ìkànnì wọn lọ́kọ́ òfẹ́ràn àdẹ́bì
Fati biraima wali mi kullu. Fati biraima wali mi kullu.
Ko ba le owo na o si le oje ye
and your army, he said, he has to be so long, come and let you in that way. Quay, I yoba, money, one of the business, and he has to say, what's what I need. Come on, that power, that way, only ba Ibrahim, and yes, Jeb, when you want to say, I want you a very white man. Mais c'est quoi? On fait ce qu'on dit. Si on voit un bon coup à faire, ben, pour le temps, on va courir le pire. Il dit, on met mon tania, c'est aussi mon yo. On va voir que c'est au cas où là. Mais c'est où tu vois, annonce à. Il dit, fouille-toi. Qui l'a appelé fouille-toi? Elle fouille-toi dans ta rampagne. Fouille-toi, il y a son bébé, à Bara. On va aller. L'autre, on a un souffle, on va aller. Qui est-ce qu'on dit, on va dire fouille-toi? Fouille-toi, on y a un bébé à Bara. Si on s'en calme beaucoup, si on a un nom long, à Bara, si on dit, c'est un petit long. Et toi, fouille-toi, rien. Avec le fouille-là, tu prends bien. Si tu prends bien, tu prends bien. Ibrahim a connu. Pour la chèvre, on a connu le nom de la chèvre. Ibrahim a connu le nom de la chèvre. Qui est sa nabi? Ibrahim a connu le nom de la chèvre. Pour le corps de la chèvre, on a connu le nom de la chèvre. Ibrahim a connu le nom de la chèvre. Et on a connu le nom de la chèvre. Et on a connu le nom de la chèvre. Si le premier est celui de la paix, il va pas conseiller. Où est-ce que tu as fait ça? Comment tu as fait ça? Et tu as dit, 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 tu on dit que nous avons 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 dit que souvent, on dit tester, il est passé à l'équipe. Mais tu m'as voulu dire, non, mais non, tu n'y as pas d'ailleurs. Je suis là, je suis là. Quand tu as dit, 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 tu of the entire universe. Allah is here. Go on, we have to finish it. See what we can call it. Gausu, no one. Gausu, let me go. Come back to me. I'm over here. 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 Provide more. Then Gausu, no. Inshallah. It's not been Gausu. Any time, any time, one room. Any time, you pay. But this is your only one. Gausu, no. Koda. Il gausu di ben ise wo to de ope yo ba gan ni gausu se ope yo bile yo ba gausu wa on mi la ni gausu adebo oh on mi la ni gausu adebo ni won mi ma pe on mi le eleri ipin atori eni ti o sun won se e won mi le eleri ipin musahin lu kada on mi la eleri ipin eni to je pe jo to ka lu ko destiny o testify a tori eni ti o sun won se que elle dit que tu es un peu de bouger. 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 Tu il y a un long, il m'a raillé, il faut long, on va du mal, il va t'en belayer. Là, c'est pour y'a gaussou, oui.
ni ori jo mo di pe o ti boss kan for ever ni mo ko ni baba ko o fi akhir zaman tata before you touch it Allah where why is one now ambi Allah wa rabbuka yakhluquna yasha Tu n'es pas un petit peu de temps, tu n'es pas un petit peu de temps.
ti wo omo ila ma tele o ti wa laye ope ti wa ku ma ma kekeke wa ku ma ma kekeke wa ku ma ma kekeke pe ki olohun le to mo won lati bere aye won si le ko ta ba fo mode ko bi la ta fa sori apata ti o ni pare ni inshallah ngba wa so pe ki se wo o ka won yan mo sa se wo ti se ba tin bo awon kekeke o wa pa awon family awon o ma ti won le pe e mo gboro tin wi وما قلت قولي جاتي متبعديا وما قلت قولي جاتي متبعديا وما سالي صبور بيه واقيا Ma kana lahu al-ghiyadu subhanahu wa ta'ala
mo wa ya la sun Allah ngba to wa npa won to gba fun seun ata to gba fun o ti le mo diya mo wa ko pa pa bo seun ni seun fun wa so mo ese rin mazabu diligi jehawan akhrajuni min matanin duna dambin gairani Ke o sa mo le gate. Bakale o
Madrid ni o some relegation ni o da se o da to je fun gan yi nkan ma la la ni ki la ko ko se o ni alulu a ni mo ko ani je mo lasan yo te science yo te mo quran yo te mo laju lo je pe ko so mo ni asi kan ti o bi to ni mo yo ko ja imo ke o ni kan gbogbo awon e se okojo in so ni waji fun won so loran yan pe a mo mo ke o asmo mo wi ati mo mi na akoko no foundation freedom elekeji ni wi be gbogbo en ti o ba se freedom wa yi yo ni marifa yo mo lo o ni join yen gbe ibrahim ya si si ko lo wa da mo lo ko si ko lo wo mo ra re to ba ti mo ra re o mo lo en lo ba ti mo e mi are ko di afun ko di afun ba o ti mo lo no ti o ni ani marifa mo fi ni so pa pe ni ti se ijo mi won tun ba ni bi o ti ke fi ri se to ba fa kan ba lo akose ti n gbe ko ti se o tun problem ti e ni yen o ka bi da ki ni yen le ko ni yen o gbe ti e wo ni e buru mo e ba lu mo ja e mo fi won ko e mo fi won na se sile se o ni a lo a le ma lu a ni a le wa a ni mo le ko si o ti o fi wa ni mo le ti pe a ma se la ilaha illallah ti o po to bi la ilaha illallah ba se po to ni o ma zada nur la ni se o ni a ni haqaiq a ni abudati ohun ta fe se won mo bi wa kilo de ta fi se a le ma so fun won pe reason ni ti o si mo je ni a ni akoyi me lo so ti ku pe ba o le ben ati ni alwa al marifa lu ale ulu ale akoyi o ku kan se o ku kan lo mo ko ale kan na you know to brand my dance so se o ku gugu awon kini wa fun wa wi pe ki to bo awon ta pa lo ori kini won a pe ise won le lori ti wa bere si ni gba ko bere si ni si laye la dawo enu re wa denu ase ti wa da le ki ule ye ki o si wo wa ma de ti pe ko mo to ko mo do mesan ko wa pa lo mi je pe de ba de ka wa yin se bra lori be yan ba nta gugu o ti ha pa se foundation ti ni ya se ni oda ti le kale na ne be ba ti wa lo oda gugu an ko ba fi qur'an si le mo lo wa ni mo le ni kankan olo o do yin wa rabbuka ya khalqu ma sha'a wa qadara ma kana lahu qadara subhana allahi wa ta'ala ma yujibuna subhana allahi wa ta'ala amma yushrikun awon ko ma lawo ni sufi be won ma gbara olodun ni o ni sufi ma so wi pe se o re ni ko ri o mo ni kaka se ko be be ni tabia on ko kini e tip ke sara ye jo yi wa gbogbo tin so yi in so lati pe ni asi ni e ma lo fe ko ba wo mo fi rin sugbon pa pa mo re won ni pa lojo ona sabi ni asi en so pe tori pe oju ona kan le wa te ni oda te mu yen se mo wipe odidi ọba saudi o ku lati ilu e o si wa pa se ibrahim senegal odidi ọba faisal odidi ọba khadim al-harami ash-sharifain mi won ti te gugu ti la te lawon wonyen oda na ni o ẹni tó ní ìdí kọ́ńtì tí wọ́n ti ń tẹ gbogbo òwe táàbí ń sọ wípé kò sí pure islam nílé aláwọ̀ ló àwọn tí wọ́n tẹ gbogbo tí là yẹn ọba sọ̀dí ọwá dìde láti pèlú láti mọ́ká ní tí ń ṣe tó wá ọwá bá ibrahim ala senegal abúlé ẹ̀ ọdíọ́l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 ọ́
Islam, Muslim World League of Muslim. Je ne sais pas si nous avons 22. Si vous avez dit que nous avons Islam, vous voyez. Je ne sais pas si nous avons 22. Si vous avez dit que nous avons dit que nous avons dit World League Muslim. Kale. Moi, c'est que vous avez dit que Tori soufi le kon mo fi fi to yo tori mo sharia bobo ni soufi ti o ba tele sharia olohun iranu ni se tori ko mo wa te suba ko mo fi ibrahim tori iya so di apa allah taala ni ko ya won fi se olohun tori imo wa won bi se olohun kan wi pe ba wa ko gugu aye si ogo bo ni mo lo Baba ko gugu aye sinu igbo se o se ko ngogo se o ni ki kan na awon ro gugu won bo mi de se o ba da o bi sinu igbo se o pe fun o pada se o ni gugu aye ko da sinu igbo oh won ni ko lo se je gugu aye se o wa ran won leti alquran olo bi pe bi olo mu gugu ka wa e ja ran ko la se wa ja ni mi le mai bu la se ayin wa ka mo pe se le ko ta quran so wi pe olohun lohun so gogo kan da laaye lati pase ohun mi so igba mo ti do mi sinu ogo gogo aye na mo ti da sinu ogo o ni allah taala so ki mo ye ni ke se pe ala o da ila ila da na bi je o je pe ile yin se ni se le ko e lo mo san eyin ni Right, so the answer why to go to this and what the kids will follow. The answer I know now, or as he said, was Nigeria, look up to the same party or back. I would like by you, same party in Mark 1937. Had ya was your world in bed by you to answer your own life, 1940 by you can't walk 1 year long. In Benutua, Nicky, yes, no one. Nigba ti gogo awon afaale Hausa se fatiwa wi pe ko mo ka Quran ninu radio haram ni Abdullahi Bayero wa ran se Sheikh Ibrahim wi pe fatiwa bayi lo lowo kini ka se Sheikh Ibrahim lo tu owo le Hausa le jona wi pe gogo eyan o ba gbo Quran to teye ke mo gba pe pa Quran lo so fa wi pe awon kan wa won le ti ni wọ́n èyí gbọ́ wọ́n lójú ni ọ̀hún láyé tíró wọ́n èyí náà wọ́n sì ní ọkàn wọ́n láyé fọ́ọ̀hù wọ́n èyí ro kan so ṣùgbọ́n ẹni ọba lè gbọ́ quran tó bá signals torí pé ọlọ́run ní kẹ̀lúmọ́tò láyé yìí ẹ̀lú oní ọ̀rọ̀ oní ọwà lókè ṣé o tún fàtíwá ọ̀hún yẹn ìjọ ọ̀rọ̀ pọ̀ mẹ́ kó tó di pé ìròyìn wá kan gbogbo àwọn gbogbo àfúnṣẹ́wò nàìjíríà jọ́nà àwọn ṣẹ́wò táyé òbọ́jí àwọn àbúrúfàtẹ̀ àwọn ṣẹ́wò ìbìrìmọ̀ àwọn àbúbàkárì ní nàìjíríà jọ́nà tó ń dọ́dọ̀ àwọn àbúkádọ́ ọ̀làwẹ̀ babalósòdì tó ń dọ́dọ̀ àwọn ṣẹ́ka àbùsàlámà kọ́sílẹ̀ lẹ́kọ̀ọ́ tó ń dọ́dọ̀ àwọn bàbá lẹ́kọ̀ọ́ tó ń dọ́dọ̀ àwọn bẹ́ẹ̀ jọ́nà ìgbógun ti sọ wọ́lẹ̀ kí ni polongo ẹ lọ wọ́n wọ́n àwọn tí tó yẹ tí mo kàkà lè wọ́n mọ ké wú o wọ́n mẹ́sì wọ́n mọ kùránì o kèé ṣe ṣéhùn jago jago o ti sí o bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ ṣé àwọn lọ́sọ̀dù yẹn mọ̀ wọ́n ké wú àfàwà tí àwọn lọ́sọ̀dù wọ́n mọ̀ ké wú ẹ lọ wọ́n bàbá lọ́wọ́ tí tẹ̀ mẹ́rin sí ọlọ́pàá lọ́rẹ̀ mọ́ ṣé ìlú ẹ̀wá wọ̀ ọ́ wọn káàkiri wọn káàkiri wọ́n se conference kan ní kaduna ṣé o sì sàwọn kútùmà tó pọ̀ ṣé o ló sọ fún wa èmi gbọ́ ní ọ̀rọ̀ ṣe báyìí nínú ọ̀gbìnkó sílẹ̀ ẹ̀rọ kan tó sọ fún wa ṣé o sọ wípé gbogbo ẹni ọba ìtì lè lọ mọ̀ nípa alukọ̀rá àbí tó bá mọ̀ nípa gbogbo ẹni àbíyà kò ní àǹfààní sọ bí ẹ̀ ṣé o ẹni ọba ìtì lè mọ̀ lágbára tó mọ̀ nípa ó ti mọ̀ láti nípa ẹ̀sìn ṣé o fi hàn kọ́
ti wo mo so fun ajo yen pe afo ni mo ya to sa afo ni sufi sufi na ni won bi se iman iman na won bi se sufi ti wo ba pe o ni sufi la mo se oni mimo o da olopo mi ni o pa ni e fa afo ni mo le fa afo ke ule o ni sufi la ma ojo lo ti lo o po conference se o se mo ni mo bi wa abu ga yugo na nje ni a si pe eyan si pe e ma si lohun emi e ma si owo ta koko wu ni nkan to so pe ko se ri owo ta koko wu ni ise ti won se yen I'm sorry Musa wa ta wa nisin anu olohun ya le a le ba digital ile mi mo ti se wa si sile ko le ku wa e wo yi bi ta won lo wa si ta ma la ni wi ni belo se ti won fi lo kiki to ba je pe laye digital yi won lo kiki ba le jaxe lo e wo igba ti o ti si audio cd ko ti si atm mo ti mo record wa si bai ta wa la bi ni bi lo ti ni o kiki wa si e wa wo ko je bi aye facebook yi e wo wa pe se mo ti bi lo o da bi o ba ku si a kan a olowo o fe die die ke bi gele so na ti ba le la ti bai e wa wa pa facebook mẹ́rọ ló ṣe wá sí wọnú gbóná ní ibi ọmọ ọmọdé mi ti ń wọ̀ ní mo jí ṣe wá sí ṣe láti 1993-94 mo mọ iye gbogbo ìmọ̀ lọ mo mọ iye káàkiri kẹsàn-án lè gbalẹ̀ tí èmi náà sì ní paṣẹ tí mi ní ọkọ̀ bá kàn án sọ ìjẹ́ mi á sì pa àwọn ẹ̀sẹ̀ bọ tó kọ̀ wọ́n sí kú fúrú ìtàkọ̀ àwọn kan ní ṣe gbà sọ pé ẹni ọba ní fọ́tò òun báwọn ẹ̀ máa ọmọ ìlú igbó ni wọn máa ń yà á ní ìjọba láti igbó débè láàbò dá ní. wọ́n ti ṣe òun sọ pé ọba ti rí fọ́tò òun tó sì fẹ́ràn òun yọ́ wà lè dáná òun tẹ́lẹ̀ omi ìgbà kékeré ní pé ọ̀rọ̀ kúrò rẹ̀ àlàyé ni gbogbo nǹkan fẹ́ ọmọ ìlú igbó ni wọn lè lọ́ba fẹ́ràn ọmọ ìlú ara wa ní tó sì rí ìyá máa rí ìyà tí ò lè rẹ̀ ìyá máa fẹ́ yorùbá wá sọ̀rọ̀ kan yorùbá lẹ́ni abáfẹ́ lọ́mọ rẹ̀ wù mí ẹni tó bá ti wá a máa ṣe iṣẹ́ ẹ̀ ṣé wù ọ̀tọ̀ bá fẹ́ràn mi wẹ̀yàrá tó sì rí ni rí mi yẹn pé orí níbi tí ń kírun tó bá ti fẹ́ràn mi ìwọ́n náà máa kírun ìwọ́n tó lọ fẹ́ràn mi orí pé mi ọ̀pá àwẹ̀ jẹ́ tó bá fẹ́ràn mi ìwọ́n náà máa gbàwẹ́ èmi kọ́ yín nípasẹ̀ ọlọ́ tó sì fẹ́ràn mi pé bí iṣẹ́ òṣèré a máa ṣe lójú ọ̀rọ̀ náà tó ṣe fíjì àdínẹ́dì lè kó ìdí bí làwọn ọ̀dọ́ wọn ni ọwọ́ àdán náà tí òní sí ní tí ó di ọrọ̀ ṣéṣe ò parọ́ ẹni ọba rí mi mò ń kí òkú orí mi mò ń gbàwẹ̀ orí mi mò ń ka kuránù orí mi láì dáadáa láwùjọ ni mò ń polongo orí mi ìwọ náà wá fẹ́ràn mi òun ṣe bẹ́ẹ̀ á tọwọ́ àdán náà. ṣáìnì lálá ni wọn tí wọn máa kọ orin so ijó mi síga tí wọn fi gbé orin àti bí yóò ṣe tó ẹgbẹ́ fi bí yóò ṣe tó tẹkírìl bí yóò ṣe tẹlera wọn so ijó mi kọrin ó lè dùn ẹgbẹ́ tí wọn ti wá sẹ́yìn ẹgbẹ́ tẹ ìsáàárín àwọn tó bá jẹ́ aláwùjọ àwọn tó jẹ́ ṣáìnì tí wọn kún tí sọ yóò yé wọn. ṣé o lọ ẹfún mi tẹ́lẹ̀ ti ṣe o lọ́wọ́ níbi iṣẹ́ fún mi tí yàrá bá tún ká alọ́ kẹrin ṣé o lọ kọ́mọ́rẹ́sì kẹrin kaduna lẹ́nu ṣé o rẹ̀ ọ̀gbìn alámìlá rẹ̀ alámìlá rẹ̀ ṣẹlẹ̀ rẹ̀ ṣẹlẹ̀ ara aṣọ mi ṣe yìí wọ́pá kọ̀lọ́lá ń ta ara lọ́kọ́rẹ́ kọ́lá gbọ́n yìí sáà ní ṣúlẹ̀ láti mi ti sọmọdé adáwọn fàlànà múlùkẹ́tẹ́ náà lẹ́sàmá ọ̀kàsáwọn náà lẹ́sàmá láàmì ṣé o fi ń kọ́ wa bí ṣe o ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ o sọ bọ́lá o ṣe dá wa ní quran ọlọ́run ló dá wa láti bí ẹ̀jẹ̀ kí ṣé o gbólógbó ara ẹ̀ tẹ́lẹ̀ wọn sọ pé ènìyàn àti ọmọ ọmọ pariwo òun ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ ní ohun tó ń gbọ́ yàtọ̀ sí ndẹ́ni kó dẹ̀gẹ̀ kí kó di gbogbo ẹ̀ tí wọ́n yí ìlànà tọ́lọ́run fi dá ọmọ ẹ̀ lé ìyẹn ni o
وسيني كاتيوتي أفي كوليبي نظرت في خلقي تعلم عن الله خلقه سرعا عظيما ولدي أبا هو يقول لك سيدا يولي دولو دولو بيو سيدي قومي قولو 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 رمى سكو لو أقول لك قبل بروزه من بعد أمه ولو سيدي واسمه يابا بوين سيدي في القوة تيواني بنا سيدي الإنسان لا تسمو وبصر ولو بيالتي ولو ولو أكل oni opolo yoy yisubi asia to je be to ati bok yoro to ma soro yan fun owo na se mu o be yan n ta fi yan sera ko ta ba kon kan a lo gba leti ta ba kon kan a ro samuru le sa ka samuru ba ha yin won le ti o me yan da bi ti eran ko samuru insan yoy yisubi aswa won ni o me yan to n ba gbo mu nisi yoy yisubi aswa oda umma mukhtalifa oda ma yasma'u fa ya'rif omi eyan to ba gbo ohun yo da mo okunrin lo soro obi ko ri o be to ba kan gbo ohun ya aso lokan osuba lokan se o ile bele ni si wa si oru wa si agbaye soro alaja gbalu si se ka to won omi eyan to ba gbo ohun yo differentiate ohun fa ya ku an wa ya ku an hadha kalam lisan won ko be yaba le gbo ohun eyan o da mo wa ala sawtul bahima to ba le gbo teran ba dun me yo ka era lele ke si وعادي لغة بوش من تي يباسو في أبا من كان رنبو من يوكو وعادي لغة تنطيور بي يباسو سفيو يوم بي يلي وعادي لغة أفغاوة من تباسو يوم يوم بي مبدي وعادي لغة هذا كلام يحتاج لجواب من تبا قرر جومي أما قرر يوم يكافيسي وهذا كلام لا يحتاج للجواب ورمي وعادي فتو من أفهمي يلا كاي يقولي تايجيز ti o fin so bọlọ se to kawo eyan ba mo mo se nkan mi afọlọ Allah en ti o pe ti o sin ko ni kokọ ju mi mo se lọ wa abdu ga ga lu gun la ja ya ga ta ma ta ga la mu ye fi aju su bi na wa yi wa ta la ma yu jiribu ọlọ se so pe ti o fin ko gugu eyan bíbí kún ọ̀rọ̀ fẹ̀mí tí wọ́n ti sọ́rọ̀ ọlọ́run kí ó sì lọ nígbàgbọ́ pé kò sí gbólóhùn kan jù láyà ilẹ̀ láwọ̀ mo fẹ́ ká jọ fún ṣé o ní ẹ̀ẹ́gbọ́n tó sí ẹ̀bọ́ ṣọ̀kọ́ ẹ̀kọ́lẹ́ tààbù lọ́la ọ̀la tó ṣe kú lábí ìṣèkà ṣé o ló ti di túláàsì tó gbogbo ẹ̀yọ́ bá wáyé o pé kò sí ọlọ́run kò gbọ́dọ̀ sí nǹkan míì yàtọ̀ ọlọ́run ẹni láyé pàlú ṣẹ̀ríkà tí ó ní ọlọ́run ò ní tẹ́wọ́ gba ẹlẹ́bọ wọ ṣẹ́ẹ̀kọ àtẹ̀bọ rẹ̀ wà láyé fúru láhùn ìsọ ìdí abẹ̀rẹ̀ ọlọ́run sì ní dáríjẹ ẹjọ́ bá ṣẹ̀kọ́ ìnàlá láyé fúru àyùn ṣe kàbí wọ̀nyá fúru máa dún níta rẹ̀ ẹjọ́ bá ṣẹ̀kọ́ ọlọ́run ní dáríjẹ ọlọ́run ìfòrí ti nǹkan mi tàbárakọ gbogbo ọmọ èèyàn pátápátá lẹ́gbọ̀dọ̀ máa ṣe dáadáa sí alàbí yìí tọ́jú wà lábẹ́ àrẹ náà a wà láwọ jẹ́ mi kálílá hátà ìrọ̀ ti dàkátà ìmọ̀ àti náà ìṣàmà mi lérò wà dàkátà wà ní ló jẹ́dá yusuke kẹ́lì wọ́n ní ọmọ èèyàn mi wà tí ó wọ̀ náà torí ó fi àjẹ́ ẹranko ẹnu ọmọ èèyàn mi dẹ́wà tí ó wà jẹ́nà torí ó tọ́ ju ẹranko yọlọ wa ọjọ ọba fi ń ṣe díẹdíẹ nínú ọrọ wọn ìṣe wọn kí gbogbo wọn kàn lè rí wípé olódú ojú díjítà sí láàfin pọ àwọn wọnyí ti yà fún ẹsẹ. ìgbé àjọ ìlú wàtà àlà àmọ́ ìṣe kò. tí ó jẹ́ onímọ̀ tó nímọ̀ gan. kámílù lè rí fáánì. wọ́n á ní jẹ́wọ́ nìkan yóò níwà tó dáa pẹ̀lú ìmọ̀.
Lakin lo ni ko iri pade adaka.
Muta solo ni Ibrahim Nias. Ibrahim Nias owa Quran. Ugu awa ente ente ni Nias isi. So ko ni kake fin ke se yi mo Quran kaka. Ndio le tu sala ti fa so nka ke. En le ki ko mo da bi pa pa wo yen yen. Nte yi se isi, o ti ya to si muta wo si. E si pio la wo ye ko lu. Ima pio ima na ko lu. Quran ni wo kulu o tuli aye wo o lo kaka Islam ye Quran ye lo wa de ki wo ka ri aye o ki ki to lo wa ta re sin fun won ni wa ton fo elori le ni fi wo pe so mo eyan bodo to be Olorun tu tori ka wo Ibrahim de ki ki ti aye wo folo Olorun le lu ma se san ki sa ni ki a mo ni kan la wo le ku shira fi ayat tuli ya o fi ah o wo so wa lesson no la ya so esan na lo ki ki to je se Ibrahim ni Instagram o ti de ti ni as lo ki ki Facebook ni de awon go ku ku wa un ide ti o ba wa ke esan se se Ibrahim do ni ku wa awon mo wo mo le photo ni iya me ro be se se o ga le ku ke ma le photo bi kan ta ti o ba je pe kini kan kan fi so wa le pe e fe ran re Allah ogun na ni aso wa se la nze fa ta wa fa ku yo so wa ru wa pelu je ku je la ro ni je in so yi to ke li fe ran she e mo fe le e pa fe le be se kan wa ti bi ta ni gan irrespective un ta won kan so fun e se independence research mo fe me ni in mo to yi sugbọn tẹ bá wo tàwọn tí wọn ń rúkọ lẹ níyàsó ẹ mọ kú níyàsó bẹẹ kọ ni níyàsó rí ẹ lọ kà kọ lẹ wọn ìyẹn tó ṣe tẹsí ìyẹn tó ṣe rú wọn lálẹ ìyẹn tí wọn ṣe mọtò pàpẹ tí làwọn kan tí làá ṣe ibrahim náà fi kọ gbogbo ọmọ lẹkọọ islamic study ní senegal ló ní sáfà ọsẹ senegal gbogbo senegal assignation tí làá subject ti se ko fun gogo e to ba fe ko arabic study ni won si fin ko gogo senegal ko ni iwo o mo yen o go lo besi ke eni ti won fi oro re ko islamic study Allah ni school to ba besi je mo ti yo akole si ko nu be lati to yen na o Allah ona won ti ti won ti ko pe iro la ko awon eyan ni dowo ru nisin àwọn èèyàn ti kí n tí ẹsẹ ti máa yẹn wọn ti kì í bọ ọlọrun ṣé o ní respect ṣé o ní respect gan kìíkan lábùkù owó ẹyin ṣé o sì sẹyìn ọmọ nígbà ni ṣé o sì máa sáádíá gbogbo ọdẹ bá kún ní as yóò fi tọrẹ yóò dá sí méjì yóò fi kankọrẹ bá wọn ti tẹlẹ yóò fi kankọrẹ gbogbo mùsùlùmí ti máa bẹ ní sọ̀rọ̀ nìyẹn nǹkan yóò kó fún àwọn ẹbí wọ́n ní kẹ́yìn ọha mọ́kà fáwọn tẹ́sí máa ń dùn lára ládùúgbò ìyàwó rẹ ló fún sẹ́sìn fún ìyàwó rẹ la ọjọ́ sí ibrahim ọjọ́ òdìyàn ó sì máa ń wúra yìí ó dé sí iṣẹ́ òṣèṣe ṣé òun sáájá ṣé òun tọrẹ ṣé òun mọ sáìsùn ṣé òun sáìsùn. wọ́n kó sàkálẹ̀ ọlọ́wọ́ lọ fi ra káfí ṣé sí ibrahim sílẹ̀. Ẹ ka ọwọ àwọn èèyàn rí pé iṣẹ́ tán ṣe níjọ yẹn ó gba kákú bí wọ́n bá kù sí kọ́ wọ́n yá fún wọn lámọ̀ wí wọ́n ti du ẹnu wọn ká mọ̀ bàwọn yẹn pẹ̀lú iṣẹ́ tí wọ́n ṣe pẹ̀lú iye èèyàn tí wọ́n tan ẹ̀sìn fún ta bá wá sí wọn gbogbo kò fúláhùn ọwọ́ lọ́wọ́ ṣé wúlá wọn bá ṣe kó jọ kàn. Ọ̀dínlẹ̀ ilẹ̀ ìlàkúrú sí Sùmíánà mẹ́rin ni a ń sára ó máa ní a sí ọ́. Ọjọ́ ti ṣéhùn Ibrahim Nias. Ọjọ́ náà wà á ń ní o. Ọjọ́ ti ṣéhùn kọ́kọ́ fún òwe ìbò ni. Ṣéhùn fún òwe láti kánú ọwọ́ àgbò ìbò. Ọ̀nìyàn ilẹ̀ ìlàgùn sí Nàìjíríà ní kíá. Ṣéhùn ní plẹ́ẹ̀nì mi fún òwe ìbò báyìí, Nàìjíríà ló sì kíá. Ṣùgbọ́n ìgbà tí ẹni tí ó announce pé ṣé o ní táìmù tó wà náà sì bá a dé kó na tí wọn ti lọ bí gẹ́ ẹ́. ṣé o ní alukura ni mò ń kà lọ́wọ́. ṣùgbọ́n ẹni máa ní àzẹ́lẹ̀ òun máa ní á sí ọ́. mi mọ fún ọlọ́wọ́ bá tó gbé wa rìn àjò. bèbè bí a kú di yìí ní ìlànà mi náà yà rọ.
mi. Limadini ya kizabi la madami. Lati maka lo madina la ni ale toka. Washurati na gusi matala kwetu. Abdali madidi wasogali la kwetu. Alu agege yun, agege yuna. Sani ya kwa adeko, kwa ya wengwa, si wansi ya lakaki. Awa woni wanto ni mima. Awa woni wanti ya kwa olong, si wanto li for long komi. Bise ni sima zeno. Se yu kwa seko, kwa si wando, si wawele ndia kwa kala. Awele nge kwa ni wamba wawo. Kwa ni se toka kini long, kwa ni afa kambe oni mo long. Si wani entoni mo long, enje lodo eke loki. Mo wa dodo se wa mon tijani awelenge mo wa ibe mo olohun ni so loto se o gbe wa so odo mo kan la lodo e bia n to tun ku ninu mo olohun ja kora wa se wa kakiri kakiri won dede won dede ku won de lorun won de kakiri se wa dagege ayu agege un agege yule ri adu agege hun akiki yule se mo na e ri mo ku eyan ti be lagege hun akiki origine eyan ni won baba mukimi na babina adu agege kun oni mo be lagege adu agege e ra wa agege hun agege yule won fi mo pa we se pe mo ni se hun lo correlate ka ki da awon agege o ha le ke wu la awon eyan oni ni mo ko ni i ma kini i ma esin Allah kuda ko ka lu pa te se o to ku ni se but in yo aru agege hun agege awon ku la fa wu won do ni hun aru agege hun agege yo se wa ni awon ton bo lo kan se mo pe yan le wo pe lo ba le to apale se mo fun Jesus Junaini, what is your name? Jesus Junaini, what is your name? What is Jesus Junaini? What is your name? Jesus Junaini, what is your name? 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 Awa tipo lo e poro ni je ba mo e tipo lo poro no se wa ni oyunu ababi ila tarlo oyunu ababi ila tarlo e ba ra mo ya tan fe ipo olohun e mo te ki o grande se o ni mo se de bo no bayi oju gugu ara bo no tan do lu fe mi mo ro bo mi inu mo dun emi ti won lu mi lu mi ri lolohun wa pada so da bi latara pe mo gbe se ja Oni toki tun fawo barna bitiali. Se uri ko to ni pe mo duwo ni Borno. Mo tin kokon lo si Khartoum. Khartoum lo na Chad. Se uri mo ti kokon lo Khartoum. Ngba ta lo Khartoum yi, ko ni toki tun fawo barna bitiali. Le ni mi ti kokon ko ja lori Borno taya to ni Khartoum la lo. Lo je ko pe ni ma lo Khartoum. Ori Maiduguri lo gba. Te ba lo Dubai gan e gba Maiduguri Chad e ba lo Emirates ona se o la ti koko koja le ori ofurufu Borno sugbon adu ani o ni ara bi bi a fe ari se o ma je lo lodun oke ona i wa ti fe mi sa gba pe gugu a ko fe ran mi lu yi ti won si fe ran si Olorun ba mi mo dudu won emi o kan pe to pada wa si Borno se o to so be kale fu wa ninu oro se o nkan fi han ko to wa di pe se o lo si Kano ayi ju mi Kano wa ko bi bi Kano se o ni kala tu mi Kano wa ka ni bi bi Kano ha se o la ko nka kala tu mi Kano kala tu mi Kano kala tu mi Kano wa ko ni bi bi Kano se o ni mo ti ko Kano wa ko ni bi Ikanu ah se o suwa emi bi suwa lo to bi won ton se ode be se o ti ni ene ko kun ene ko kun kini se o kini mu lo kun to tun ra ni lo ra ko be ka ni kini o Allah mi ha se o ba ni kare ki o yin kanu a je suya a je gugu awon eyan ya usa o kun se o ni kare ki o yin kanu mu ku ni kanu wa kwalbi bi kanu kanu
Sakanuda. Limalawa babi bitano sakanu. Limala se oni kilo de ti oni ribe wa babi bitano sakanu. Wa babi bitano sakanu. Se oni kilo de ti oni ribe wa no to wa babi awon to fe na mi bitano ni kanu sakanu. Be won gbe awon to fe na mi po tin gbe be. Aju ma fi na jamia mi kanu. West Africa. Quand j'ai dit d'abord, j'ai dit Bougoua, comme on dit, toi. Et on va dire, c'est Daniel. Tout le temps, Baba, ça nous y est. Et on passe, Gospis, ça nous y est. Tout ce qui est logat à la Abia. Ni Joe Fidabu, Bachir, Al-Khalifa Sabik, Ibrahim, Tijani, Yas, Alifana, Toku, Teba, Gospis, ça nous y est. Boko, Taïlo, on a un tapana. Bamba, Banda, Baba, on est ici. Awon tan se ni as nisin bi ni as gbe wa gangan pe tolohun ni ka ma fi se bi ka so bi an ko so ni o da nisin se beyin na christian bi a bi kan se lo ye ja dan kankan le ki a kon le le baisi ka le rawon eyan ko mara she Ibrahim ni lo bi ni o temi ni o pe le da ni sugbon ti mo mo ti mo ka ti mo fikiri ati mo olohun ka ẹ̀dá ni nínú ẹ̀dá tọ́lọ̀ ń dásà lẹ́sà ibi tí gbogbo wa ti wá sí ibi ṣe the last paragraph mọ́ lọ ọlọ́run ní tí n bá ṣe nǹkan àmì lára èèyàn kan níbi kan ládùúgbò kan àbí tẹ bá rí nǹkan ìmọ̀ lára ẹnìkan kí ni reason tí mo fi jẹ́ kí nǹkan yẹn ó jẹ́ nǹkan ìmọ̀. No, but you can walk and talk to Roma Tobio, and we say, I shall tell you, Roma Tobio, and we say, I want to be ready, and we say, I like. Tell my woman, key, if I call you to the loss of your Roma Toby, key, say, we can't be so away in the end, you will be sad. What are you? I'm too far at your long back or to see like a bite. Oba oludara ni Olorun ti mo fe mu yo ni but ami t'Olorun wa fe ka ri lara awon ni Olorun yi ta fi ri nse la npe won l'Olorun ta won no si pe ra won be ko da jo mi bi jalalia pe emi mo to iba fe gun yan won o soro ti won ba isin won je mo fi iba wa soro ki lo je ki mo she Ibrahim lo ni ba se mi e to mo se mi gbogbo awon she ta ki la bi temia se mi aye won ki la gbogbo mu nbe ta fi sori le ma so ni pa mun temia ma so ni pa gbogbo ha ma so ni pa gbogbo awon aria
àwọn onísúnà àwọn tó ń tí kẹsìn orí bó ti rí àwọn tó ń tí yàfẹ́sì àwọn buhari imam muslim gbogbo iṣẹ́ tí wọ́n ṣe á bu wá tí gbogbo wa ló fi pé ha á mọ tọ̀wọ́ lẹ́yìn ni asábìkú náà sábìkú wọ́n ti àwọn tó lọ ti lọ ṣùgbọ́n ká wá bẹ̀rẹ̀ ìbàjẹ́ wọn léyìí tí wọn ò lè padà wá bí wọ́n wá tó ń ṣe mọ́ wọ́n wá kù sí káfí wọ́n yá bẹ̀bí káfí wọ́n yọ ọlọ́run èyí tó wá dá nínú iṣẹ́ wọn yé èèyàn tó wọ́n fi iṣẹ́ sí gbogbo nǹkan dá ẹ̀kọ́ sáà kan kọ tíra tí ibrahim kọ tíra tàbí tíra ìmọ̀ ọlọ́run ọkàn ẹ̀ ọ̀ka bẹ̀lẹ́bẹ̀ inú kọ ọkọ̀ bí sì bẹ́ẹ̀ báwọn èèyàn ti ń ṣe bẹ̀lẹ́bẹ̀ yóò dàpọ̀ yàtọ̀ àtúnfì ilẹ̀ yorùbá bẹ́ẹ̀ àtọ̀ tí wọ́n ti ṣe ilé haúsá aṣẹ́jú ba yorùbá jẹ́ mi aṣẹ́jú mi gbà mí tẹ àdámọ̀ wa ní ìyẹn ò wá torí báwọn kan ṣe ń ṣe ká wá sọ wípé nìyẹn ọ̀dà kì í ṣe èèyàn ọlọ́run dá ní gbogbo wa o ìdí ká ṣàdúrà àsìkò wọn ti fẹ́ wọn máa lọ́ka tí wọ́n fi gbígbàdúrà ọlọ́run wọlé àwọn tó ti ṣe ayé wọn ní àmì ìsọ̀rọ̀ yìí kí n fi pọ́n wọn kí n pẹ́ tí káàlà fi orí ìjọba nílé ẹ̀sìn àwọn tó ti lọ òun lè padà wá ṣàtúnṣe mọ́ ìyẹn tẹ́yìn bá ní pé wọ́n ṣàṣìṣe ẹ kúkú já wo bí tá a fi máa sọ bọ́lọ̀ tó bí lára wọn tó ṣe tó dá sí i dáríjì ni ọlọ dáríjì ẹ̀yìn náà ọlọ dáríjì àwọn ẹni ìṣáájú yìí dáríjì àwọn tí tó ń wọlé yìí dáríjì àwọn tàbí ẹlú yìí ọlọlá haúlá. Wọ́n yà ọgbà tá ìlà bìlà ìlà ìlà àzẹ. Ìdí gbogbo ọtọ kàkà fatia ọlọ́run ọlá ti tóbi fatia lọ́dọ̀ rẹ̀ gbogbo kíbi tí omi àbùkù bá ti fẹ́ kún àbí tí wọ́n pọ́n jọ fún wa ọlọ́run ẹ̀rọ ayé ìdàlẹ́ wọn lé. Amínà. Gbogbo omi kíbi wọn náà gbàgbọ́ sọ́lọ́ ibi ọba kù sí sọ̀fọ́lọ́ dárí tèmi o. Sọ̀fọ́lọ́ ọkàn dáríjì ọ ọyọ́ sí ọ níbi ọ̀rọ̀ ayé wákà kù sí aláṣẹ pé lọ lọ kò sì tiẹ̀ kò sì tèmi náà. Ìgbẹ́jọ́ bá ní sàárà tí ó ṣe sọ́ sáá sí ìbá fi sọ́wọ́ ọlọ́wọ́ gba sàárà yín tó gbàdúrà yín. Ìyẹn bá ní sàárà tí ó sọ sọ́ sáá sí àkáǹtì sọ́ sáá sí láti tẹ̀kọ́ ayé GT Bank. 02186546 Bọ́lájí Muhammad Jami Bọ́lájí Kádẹ̀ Muhammad Jami onílọ́jọ́ òbí arákùnrin wa ọ̀rẹ́ wa ọ̀rẹ́ mi ní Australia ọlọ́run bá mi fàánú rẹ̀ bá lò ní àjọjọ́ òbí tòní tí kò ń lapa dáadáa nípa ayé wọn tí wọ́n bá fi dẹ̀ mí kọ́nà mo ti fà wọ́n lọ sókè kó ti gbé wọn ga kó ti gbàdúrà gbogbo nǹkan tí wọ́n béèrè pé wọ́n ti ṣe fún ọ. Bọ́lájí Kádẹ̀ Bọ́lájí Kádẹ̀ Muhammad Jami ẹ̀mí kíkún àlàáfíà ajẹ́síyàn gbogbo àwọn ọlọ́jọ́ òbí ní oṣù yìí oṣù tí ń bọ̀ oṣù tọ́nà ọdún 2020 tó ti ń dé ọlọ́run 2021 ó ti wọlé náà 2020 lọ mẹ́ta gbọ́dọ̀ lọ mẹ́rin ìwà gbogbo àtúnṣàfúrí fún wa ìjọba bàbá sí ọyẹ ti jẹ́ tó lọ́la láìla ìlànà àlùfáàtà. bisimilahi rahman rahim alhamdulilahi rabbil alamin arrahman rahim مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين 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 fàyàbalẹ̀ la fi sọ̀rọ̀ ọlọ́run báyà ní ọba balẹ̀ kò lè rí kankan sí ìtumọ̀ amílẹ̀ ní fàyàbalẹ̀ ẹja ṣe méje ọlọ́run kò gbóbi kí níta bá dé bí a bá wà bí a bá lọ ẹ̀rọ ìyá àjà ọ̀ fún báyà balẹ̀ ọmọ bí ó sọ ẹ̀mọ́ kọ̀ọ̀fọ̀ amí méje méje. Amí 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 amí. Masha Allah, Allah, Allah.
illa billahi al-rahman. Esina ti na ka fun olodo bi bola ti kadri ina ape ina. Bismillahir rahmanir rahim. Inna a'tainaka al-kawthar. Wa salli li rabbika warham. Inna shani'aka huwa al-abtar. Rabbana rabbana. Ino ba ni sara ti o si mo la si. Olorun o gba lo. Sara o gba o. La hawla lana wala quwwata illa billahi al-ali al-azim.